abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa o fi sako ibala olorun mustafa o lo mu mi se je ki olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo hun mi mo gbadura ni oruko jesu ti nasareti gbogbo rere ti aye ti soju oku ni aye re loruko jesu oya ko di aye pada amen agbara olorun oga ogo ko so di aye amen wa di aye pada amen gbogbo agbara ti yo aye re lenu to da duro ti o je o lo loruko jesu agbara yen da san amen wa ra anu gba amen oro be owo amen ileri ase fun o amen wa de se bi oba amen jesu oluwa wa amen oruko mi ni apostle dr smo mustafa jp baba se bi oba lati jo seed of christ golden church land of reality se bi oba bus stop bare mu idiobi airport area ni ilu ibadan ipe yi fun o a ipe yi fun o Ìsọjí àwẹ̀ àti àdúrà aláàdọ́ta ọjọ́ fáyà fọ̀ fáyà lọ́lọ́ lọ́wọ́lọ́wọ́. Tọ́lá ń fi kọ sí wòlíì rẹ̀, apostle Dr. SMO Mustafa JB, bàbá ṣe bí ọba. Pé gbé ìṣòro kankanlẹ̀ tá a pè ní ìṣòro ọgbàmì. Mystery night. Oru ọjọ́ jímọ̀ ọ̀sẹ̀ yìí mọjúmọ̀ Saturday, Friday 5th to Saturday 6th. Láti agogo méje alẹ́ títí di òwúrọ̀ ọjọ́ kejì ni Ọlọ́run àwọn ọmọ ogun máa tọ owó apostle Dr. SMO Mustafa JB bàbá ṣe bí ọba àti àwọn ikọ̀ Ọlọ́run alọ́yè ṣiṣẹ́ láti fi náírà ogun ìdádúró jáde lẹ́sẹ̀kẹsẹ̀. Oru ọjọ́ yẹn gangan làwẹ̀ àdáta ọjọ́ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ máa pẹ́ ọjọ́ mọ́kànlélógún 21 days. Èdìdí tó lágbára rèé ìṣòro abàmì mystery night. Ọlọ́run ṣe bí ọba fẹ́ ba iṣẹ́ bí òru jẹ́ láyè rẹ. Ya dide fuya se bi oba ya Seed of Christ Golden Church Land of Reality Worldwide fi kale si ore meji akuku daremu idiobi airport area nile Ibadan bi e ba tin bo e ri pe mu ibomu yin dani o se dada o se pataki oru abami mystery night o ti de da ko mu to foru dede won do foru dede jade loruko Jesu celebrate this year in the name of the Father, Son, and of the Holy Spirit. Yes, in Jesus' mighty name. Ọlọ́run tó pọ̀ ní ipa tó sì ní agbára lórí ohun gbogbo. Olúwa ní orúkọ rẹ ni mo gbàdúrà gbogbo ẹni tó bá ti gbàgbọ́ bá mi yà wọ́n lẹ́nu. Amen. Ògo ni forúkọ ńlá rẹ. Hallelujah. Jesu Olúwa wa. Amen. A ti wà ní abala àlá báyìí. Àwọn àlá tó wà ń bí ẹnìkan ṣoṣo ọlá àlá mẹ́ta. Tọ́dẹ̀ jọra wọn èyí ni wọn kọ̀kọ́ gbé jáde wọn ní obìnrin ní àwọn wọn dẹ̀ wà ní ilẹ̀ ọba àlá àkọ́kọ́ tí wọ́n lá wọn láwọn rí pé àwọn mú pọ́ọ̀sì àwọn dání wọn dẹ̀ bara wọn láàrin ọjà wọn ní bí wọ́n ṣe wà ní ọjà yẹn àwọn pé àwọn sọ pọ́ọ̀sì àwọn nà ìyẹn tó máa ń fi owó sí wọn dẹ̀ wà lójú àlá yẹn wọn ò rí wọ́n tó lálá kejì wọ́n lọ́dà ń pẹ́ àwọn wà sí nàìjíríà wọ́n àwọ̀ táxi náà wọ́n lè bù sọ wọn bí wọ́n ṣe sọ kalẹ̀ wọ́n lè dẹ̀ kí àwọn gbé ẹrù wọn bẹ́ẹ̀ ni táxi náà síkọ̀ wọn ò dẹ̀ rí ẹrù yẹn gbé lẹ́yìn táxi náà tó fi sá lọ wọ́n tó lálá kẹta wọ́n lọ́dà ń pẹ́ àwọn wọ àwọn mọ́tò ńláńláńlá àwọn bọ́ọ̀sì tó máa ń gùn gbọ́rọ̀ yìí wọ́n ní òní àwọn wọ̀ lójú àlá ìgbà táwọn tó ń sọ̀kalẹ̀ olúkúlùkù ń gbé ẹrù wọn bọ́ọ̀sì ńláńlá ṣùgbọ́n tó àtàwọn abẹ́rẹ́ tiwọn àwọn nìkan náà ni ò rí ẹrù tiwọn gbé ní ojú àlá yẹn wọ́n dẹ̀ tají eléyìí wá pòrúurú ọkàn wọn ń tí àlá yìí sọ fún yín ni pé kẹ́gbàdúà nítorí pé béèyàn bá lọ sájò á kóòrè oko wálé ẹ wà gbàdúà gbogbo ẹni tó bá lóun fẹ́ bẹ̀rù lórí mi ọlọ́run bá mi ṣẹ́gun ẹ̀ ẹ wo irú àlá yìí kan méjì ni number one ẹ máa kíyèsára láti fi owó bá ènìyàn ṣe number two ẹ wà gbàdúà mọ̀ jẹ́ ń pàdé oníjìbìtì ó nílò àdúà bẹ́ẹ̀ bá gbàgbọ́ bí olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà níwájú olúwa ẹni tí èmi dúró
gbogbo to ba so pe o fe gba ire ise yin loruko Jesu ohun abawi amen gbogbo to gbo bi mo se tu alive bi won ba gbagbo gbogbo agbara to ba lo fe toju ora boju alagba e to tire na loruko Jesu ohun abawi amen enikeji won la won lala loju ala re olohun ri pe won je akara mo man so pe awon ala ti anla oniruru itumo ni won ni mo ma fe ki gbogbo akoloye ala ni mo se ma gbianju lati tu ala won yi ati tu ala to jobe sugbon ki iye wa ko ma si telemi ba ti jiba to ba ti je oloju ala o fe le ku elomi fe le mu kan to lodi pe tori pe o ti je oloju ala iru onje wo lo je loju ala gbogbo onje teyan je loju ala ko ni o dara gbogbo re lo ni itumo patapata to ba je akara elepo yen ta npe ni kengbe ni lu badan bi to ba je ni oju ala re ko tumo si pe o ti je nti o dara abon ti fun omoje leje in to so fun ni pe oku agba nbe ni waju re te jakara e to ba je pe olooro e lo je loju ala ibukun ni yen so fun o so mo beru mo wa gbadura gbogbo iwo ta ba fun kan tu fun ni kan to lodi je ni oju ala re loruko Jesu eje odo agutan o ya pare amen wara anuba amen Jesu oluwa wa amen agbara ajinde wa se ya no la je mi lone lone wa se ya no la je mi agbara ajinde wa se ya no la je mi lone lone wa se ya no la je mi hey agbara ajinde wa se ya no la je mi lone lone wa se ya no la je mi agbara ajinde wa se ya no la je mi agbara lone lone wa se ya no la je mi Ajinde agbara ajinde agbara ajinde Jesu o ya ko gbe odije amen opolopo eda eniyan ni aye ti so ko re doku opolopo eda eniyan ni won ti se ibewo ti ogo e ai mo ya won ile ise ti aye ti paku patapata ma yo logo eniyan ni aye ti so de ni yepere olorun ko gbadua nitori agbara re ti be ninu mi nitori ase re to fi fun mi gbogbo eni ba gbagbo gbogbo awon nkan to dara ti aye so di oku mo lara loruko Jesu o ya ko di aye pada amen mighty god mo gbe oju mi soke mo gbadua fun gbogbo awon ayanfe to gbo mi ni oruko oluwa to daye ati orun mo wi fun oba ipe ohun rere ti aye ti soju oku mo lara loruko Jesu oya ko di aye pada amen alaboyun ye oni kan to wa ninu ra yen o yi dada ma iru wa ba o agbara isoju oju orun o loruko Jesu oya ko gbonu re lo amen Jehovah majuri kan tapo sheli o gbogbo eni ba gbagbo mo kede olorun to ji oku Jesu dide ni loruko Jesu ko ji ogo re dide amen kaye re ko fo amen bo adura amen Jesu oluwa wa amen ta lo so fun o pe ko se se fo lati je eyan mo talento leri fun opo le dide mo ta lo so fun opo le bi mo gan ta lo fowo soya pe bo se lo lo se bo ta ni wo ejo ja to ni ko gbagbe e ko ti yanju oro e ta lo wa binu e titi to lo de ogo e mole ta lo se dibi ta ti bi o to ni e gbagbe pati e o ti yanju oro e alagbara wo ni be ni ran ta ti bi o to pera re ni akoni
to ni ko seri na to ba dide ni dile yi oluwa mo ro mo agbara re to ba je iwo ni mo se ni osa ti ni oru to ba je pe awu ati aduro yi ni agbara mi gbogbo to ba gbagbo gbogbo agbara to kan fi kan fi ja ologun gbogbo agbara to kan lo tan fi di o ni oru ko Jesus atu asile amen iba je pe bo ni won gbe to ba je pe mi o gbe bo forsa ti mi o gbe fun rumole ti mi o de gbe ni ogajo oru to ba je pe je Jesus ni bo mi to ba je wo ni agbara mi gbogbo eni ba gbogun ti iwo iranse yi to lo ni dide abi to lo fe ja obo abi to lo mo re o ni dide mo wi loruko oluwa iru agbara be ma dasan amen owa gbe o ni ja amen jesu oluwa wa amen sare ba mi lo si iwe rome iwe rome lo sare lo o wo o to sele ni ori kejo ni ese kokanla o lo sare ba mi wo tori pe si agbara fe sele mo fe ro jade fun awon to gbagbo kilo wi sugbon bi emi eni ti o jesu dide kuro ninu oko oh my god ti emi en to jesu oluwa wa dide kuro ninu oko ba nbe inu yin to ba nbe inu temi na eni ti o jesu jesu dide kuro ninu oko eni to jesu oluwa wa christine to ji ko ninu oko yo fi emi re ti nbe inu yin yo fi emi re ti nbe inu mi so ara kiku yin di aye pelu a fi so ara kiku mi di aye nitori na lati wa wo mi ni agbara gbogbo eni ba gbagbo ti iwo ba gbagbo ni tuto ni oruko Jesu te nasariti gbogbo ti aye sodo ku ninu aye re loruko Jesu oya ko di aye amen ta ba fi ran la ta fi Jeremiah nipa Israel ni igba ti won wi pe ireti ti pe won da bi egi gbogbo e to sele ninu we Ezekiel chapter 37 lati verse 11 ye e sare ba mi ka ti ase ba jade ti mi si sokale ise agbara gboro sele laye wo ran seyi loruko oluwa ogo re ma dide amen yes nipa na ni o so fun mi pe o so fun mi pe omo eniyan omo eniyan egungun wo yi ni gbogbo ile Israel egungun to ori wo na ni ile Israel wo wow won wi pe won wi pe egungun wa gbe egungun wa gbe ti wa si pe ire ti wa si pe ni ti awa ni ti awa ti ke wa kuro ta le ni na to ro ara re pe ta lo gbo mi kilo de to ro ara re pe kilo de to ro pe ku lo kan to ba ku ni korita to wa yan ro apadi lo lo o bodo ku si ipo yen ma para re o ma para re nitori doju ko re ka je mi no tamote ni ga posha bi wo ba gbagbo iran lowo ojiji o ma dide si aye re amen awon mo sori won lo ti tan won ni reti won ti pe when the kosona bayo elo verse 14 kilo shale verse 14 yes emi o si fi emi mi sinu yin emi o fi emi mi sinu yin eyin o si ye eyin o si ye emi o si mu yin joko ni ile ti yin emi o mu yin joko ni ile ti yin nigba na ni eyin o mo pe eyin o mo pe emi oluwa ni o so o bi won ba gbagbo ise re to ti doku aye re to ti doku ogun omo re to ti doku o ya imisi orun ko so di aye pada amen e a de matogo bisha araga mata luaka kaka gbomni bo ba re ti gbo to gbagbo a sele mo jade o de ni na ninu ni bi ti aye pari se si mo na nge de olorun ala aye lo sibe o ya to tu osile amen ba tu sile amen ba tu sile amen a se to jade nu we look ni ori kene verse 35 o soro to ni agbara bi won ba gbagbo o ma se kilo wi angeli na si dahun aha o wi fun mi pe bayi we ran sayi ara mi bi angeli so pe yes emi mi ma yo to wa emi mi ma to wa ati agbara oga ogo ati agbara oga ogo o si dibo bi won ba gbagbo emi mi ma gba o ya ko gbe de pada amen aye re ko fo amen o so di pada amen ya no se ra ye amen adura amen yesu oluwa wa amen engineer time ti lo
jagbo iri ka wonu adua ilo jasi ewi ewi oruko mi ni olabisi lati ilu oyo o jeri si agbara olorun pe olorun se rere nu aye mi o eropo ni mo fe wa si waju lati wa fi testimony fun gbogbo eyan ni o sugbo tori pe ropo ni on the 11th ta resume si bisha oko mi lo si bo se ma lo si bisha re sugbo awon kan ti o ma ta moto ni eyi ti o ba data yo tu sile ni pieces awon eyan ma ra ni part ibi to ti tu moto ona ile won ju plate number moto sile nikan mu o lo fi ji eru ko ni factory oja to over 50 million ni won lo gbe ni factory ti won lo ta danu ibi ti won tin se investigation kiri la won olopa ti wa mu oko mi nigba ti won mu eni to koko ta moto fo gan ni won mu o so pe won fi moto jale won fi moto jale jo keji ni won gbe oro yen lo si Eko ni tinka sugbo lorun jewo agbara re jo keji yan na la ri bobo to mu plate number ni office oko mi ni won ri mu tori mo man gba program baba se bi oba dada poko oruko bobo to yi won so yen ipe oruko won lo nje bobo ti ro pe ohun lo ye ko je to rowo to na ti poju awon yan so pe o lo ji eru kan ta ni ibe lati ro pe boyo hun lo mu plate number bi mo sa se koruko eniyan bo ba ja pe wa jeli abi odun lo ji plate number mu ni office oko mi ko de ibi ti won ti mu e ko de bere si ni ka ni o o de de be lo to ojo keji ti won mu o de aka won tun mu oko mi jade pe se wa ti Mr. Alagbajajo sise ni oni rara o won bo hun sise ohun lo hun lo ji plate number mu lo office won nigba ti won ta moto tan won ju plate number sile ohun lo hun mu plate number sugba si jeris si agbara olorun olorun da mi lare lati 2 weeks now won ti fo oko mi sile bi mo se soro yi won tin bo lati bi ti won mu lo fi won sile eni ti soji pari ni won fi sile oni ti soji pari lojo be ni o ni ti soji pari lojo ni won fi oko mi sile o tin bo bayi ogo ni foruwa loko hallelujah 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 oko yin loruko jesu ko ni rogun ewon ami jesu eje jesu ko mo lori yin ami jesu gbogbo eni ko gbori loruko jesu o ni sirin jesu e ni sirin ami jesu owo olorun ko gbe yin ro ami jesu bẹẹni kọ rí àmì jésù olúwa wa àmì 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 lórúkọ jésù. kí ló já sí ẹbí ẹbí. orúkọ yín àti ibi tí ẹ ti ń pè. Mrs. Babalọla ló ń sọ̀tà láti Ìbàdàn. Láti ìlú Ìbàdàn. Bẹ́ẹ̀ni sá. Kíni tó lọ ṣe fún yín? Mo ti ń gbàdúrà fọlọ́ pé kọ́lọ́n kó jọ nínú àánú ẹ̀ ọmọ mi fẹ́ lọ sí Canada mo dẹ̀ sí ibẹ̀ Ọlọ́run máa wá ẹ̀ gbàdúrà fún mi pẹ̀. Ma wa ti ma ri personally pray fun mi emi na de wa program everywhere ti ma gbadura so Olorun si Olorun te ti wa se won ti fun ni visa yen o won ti fun ni visa na hallelujah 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 yes sir nitori na emi gbe owo soke mo gbadura Olorun alase yori ko ma te paju na yin loruko Jesu ami Jesu ayo lo be fun ba wo ilu Canada loruko Jesu níwọ̀n ìgbà tí wọ́n gbàgbọ́ lórúkọ jésù àti yọrí kó dé lórúkọ jésù gbogbo ẹni bá ń gbọ́rọ̀ rí tó wá ti gbàgbọ́ ọ̀run ayé àwọn lẹ́nu. ìwọ lè rí kọ màá mi sáré wá gba ìgbà láàrẹ owó kó tó pẹ. mo gbàdúrà fún gbogbo ẹ̀dá tó ń wò mí tó dẹ̀ ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ gbogbo irúgbìn àgbà nínú ayé rẹ ọ̀run fa tutu gbogbo ti gbogbo tí o bá rẹ̀ mí se lórúkọ jésù gbogbo irúgbìn tó ń sun ìkorò nínú ayé rẹ lórúkọ jésù ọ̀run fa tu omi tó ń sun ìkorò nínú ayé rẹ lórúkọ jésù ó yẹ kó gbẹ dànù agbára tí ò jẹ́ kó láṣeyọrí lórúkọ jésù agbára náà dòkú gbogbo owó àwọn àgbà tí wọ́n dàbò ògo rẹ tí ò jẹ́ kó ògo rẹ ó jáde lórúkọ jésù iná jò dànù sáré pariwo olúwa nítorí ikú rẹ lórí igi àgbélébù olúwa jí ògo mi dìde sádàdúrà. orúkọ jésù orúkọ jésù orúkọ jésù ẹ̀mí mímọ́. ayé ayé ọ̀hún nítorí ikú rẹ lórí igi àgbélébù olúwa jí ògo mi dìde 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 baba jọwọ mo le rise baba jọwọ mo le rise baba jọwọ ah mo le rise baba jọwọ
ìlérí tó ṣe fún mi lójú àlá mi. Ìlérí tó ṣe fún mi látẹ̀rí ìránṣẹ́ rẹ̀ yé o. Bàbá jọwọ́ o, mo lè ríṣẹ́. Sọ́lẹ̀ pariwo, Olúwa má jẹ́ kí n fi àrà sínú kú sọ́dẹ̀ dúró. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, ẹ̀mí mímọ́. Ìlérí ayọ̀ lórúkọ Jésù ó máa sẹnu ayé rẹ̀. Tabari alágbára tó nípa rẹ̀ tó ní ìlérí ògo rẹ̀ ò ní wá sí ìmúṣẹ. Lórúkọ Jésù ọfà ikú bà wọ́n. Tí o bá rí àmì méje ṣe, gbogbo agbára tó dìde sí ògo rẹ̀, gbogbo agbára tó dìde sí àyànmọ́ rẹ̀ tó ní òní rógolò, tó ní àyànmọ́ rẹ̀ ò ní fọ̀, lórúkọ Jésù agbára náà kò dòkú. Ti ma fi bori ota mi gida isegun ti mo nido ti ma fi boju ota mi je Olorun mi to po ni pa ti agbara lowo lowo iran lowo lati sioni gbogbo eni ba gbagbo mo kede ni oruko Jesu te Nazareti ni korita to wa yen iran lowo dide fun o amen iran lowo ojiji ko dide saye amen Ọ̀rọ̀ ara lọ́wọ́. Amen. Wà á rìn lọ́wọ́. Amen. Wà á rí ìyanu. Amen. Ògòrà jáde. Amen. Èlérí aṣọ fọ́. Amen. Bẹ́ẹ̀ ni yóò rí. Amen. Wà á dẹ̀ ṣe bí ọba. Amen. Jésù Olúwa wa. Amen. Lórúkọ Olúwa wà á rí ànúgbà. Amen. Olúwa dìde fún ọ̀lọ́wọ́. Amen. Èyí tẹ́ wà ní agbègbè apẹtẹ má gbàgbé pé láàárọ̀ yìí a ní ìpàdé pàtàkì tá a fẹ́ ṣe ní apẹtẹ ẹja pàdé ńbẹ. Ta ba ti kuro nbe ka pade ni ologun eru eyin te wa ni agbegbe ologun eru eja pade ni gbopa yen be ni ka gbadura to gbona ayajo ni oni agbara oni ni awo pe ogunjo oluwa de palase gan papa pe ni ogunjo yen o moju ojo ti awo e ma pe 21 ti se oru one moju ola iso oru abami oluwa pe ta fi gbadura agba moju ni ola ti ola lo ma pe 21 so a o wa ni ile ijose lati oru one titi di aro ola iyen ni headquarters agbo mejila la pade ni gbopa iwo to wa ni ibadan ati agbegbe re ja pade ni so oru one o ma ni agbara oluwa lo ko si ni be lati odun to koja lati bi march ati se iso oru sugbo eleyi oluwa kan nipa pe ka jo pade ka jo gbadura o gboro kuro ni ipo eru iwo na gbọdọ se bi oba agboro ji ogo re dide nibi ta ye sisi be ni aye re gboro fo o gboro ni itumo awe ati adua adota ojo mi o fi sere rara tori pe adua ma je mo ni bo mo ise to se bo mi dada bi iwo ba gbagbo ase ti nbe nu adota ojo awe ati adua ma je po ma jata ma jeyo o ma si se agbara ninu aye amen ni oru one ya jo pade ni headquarters to ba ti dore meji agugu so pon lo se bi oba won gbe o wa be abi ibi kibi to ba ti nbo to ba ti le de junction airport yen oba wa mobile oba ma oba ma wa mobile so pe o nlo church se bi oba won lead e wa be ja jo gbadura ni asale yi gba ni bi oluwa ti nbe ti emi e wa ninu oluwa ti emi duro igbepo awon agba ti iwo wa ni o ya jade wa loruko Jesu o ma dara fun o ari anuba o number e sile fun ebe adura tabi ibere 070 4178 0219 fun anfani eyin ti e ma send the message pe e gbo awon number e daada ma fara balẹ pe e ko sile 070 4178 0219 send the message yes or delay 080 820 8888 te ba ti ko 8208 to telera won then to lo ba fi si olokan lati se un ko fun ise ranse yi o fe so si di eni fe ran wa lowo ni o fe gbe eto ilaruge abo fe tawoli lore send the C number to fe pe 30
3 2 7 0 2 8 5 bo le kan si 3 0 3 2 6 7 0 2 8 5 loruko Jesu wa ri anuba amen to ba ti te Mustafa Solomon Moses lo ma gbe jade ko sile ni First Bank loruko Jesu wa ri anuba amen eyin olojo ebi oni ati eyin te se wedding anniversary mo gbadura loruko Jesu Olorun ma fi idi re kale ni bi aye la loruko Jesu amen aye ma gba o amen go re jade amen wa ri anuba amen be ni yori amen eyin ti e fe lo si Jerusalem awon kan ti register awon kan ti opolopo ti san lara wo won e je ka ti se nkan won yi toro ni ye number ti anilo eyin te fe ra awon obi yin lo boya wa Nigeria abe wa loke okun e je ka tete mo tori awon eto won traveling is traveling orile de tell you ma fe lo wa process e na ni so agbona lo te bere bayi loruko Jesu wa ri anuba amen ogo re de ma jade amen mo fe ya pere gbagbo e si mimo mo de fe ko ni gbagbo ninu e ko mo pe adua ti an bayi ke se lasan to ba fe lo apere gbagbo re ki won na de gbagbo wi pe to mu dani o ase olorun ti wonu e o de ma sisi agbara mo ro oro jade ni oruko Jesu te Nazareti agbara ti so di aye o ya ko wonu e oruko Jesu ko to ko lo bi apere gbagbo gege bi ipinu okan re oro da olohun amen imura aya ti eniyan ni amo olorun mi to ni da wa han loruko Jesu o ma da olohun amen wa ri anu be yanu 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 wa ni eri mo ma dara fun o be ni yori Jesu Oluwa wa amen igboya ni ko fo so ya pe emi gangan le ri kan ipe yi fo o a ipe yi fo o Isoji awi ati adura ala adota ojo faya fo faya lo lo lowo lowo tala hun fi ko si woli re apostle doctor sm o mustafa jebi baba se bi oba pe gbe isoru kakale ta pe ni isoru agbami mystery night oru ojo jimo se yi majumo saturday friday 5th to saturday 6th lati agogo meje ale titi di owuro ojo keji ni olorun awon omo ogun ma towo apostle doctor sm mustafa jebi baba se bi oba ati awon iko olorun aloye ise lati fi nara ogun idaduro jade lese kese oru ojo yen gangan la wi adata ojo to nlo lowo lowo ma pe ojo mokanle logun 21 day edidi to lagbara re isoru abami mystery na olorun se bi oba fe ba ise bi oru je laye re Daddy Defuya, Shebi Obaya, Seed of Christ Golden Church Land of Reality Worldwide, Fikalesi Oremeji, Akuku, Daremu Idiobi, Airport Area, Nile Ibadan, Bi Eba Tin Bo, Eri Pe Mu Ibomu Yin Dani O Se Dada O Se Pataki, Oluwa Bami, Mystery Na, Oti Dada Akuku To Foru Dede, Wadu O Foru Dede, Jade Loruko Jesu, Celebrate this year, in the name of the Father, Son, Last and the Holy Spirit. Yes, in Jesus' mighty name.